tí a bá ń sọ nípa àwọn eléré orí ìtàgé tó jẹ́ ọkùnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà pàápàá jùlọ láàrin àwọn tó jẹ́ Yorùbá a máa sọ nípa Ibrahim Abiodun Chatta tí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ibrahim Chatta. Ibrahim Chatta akíkanjú ọkùnrin tá a bá ń sọ nípa eré tíátà lédè Yorùbá nítorí wípé ó fẹ́ràn iṣẹ́ yìí ó sì ní ẹ̀bùn nídìí eré tíátà bó ti ṣe ń pe ẹ̀sà náà ló ń polówó ọjà bẹ́ẹ̀ ló ń kéwì ó mọ oríkì ìbílẹ̀ kò wá sí abala tẹ́ ẹ ní kó ṣe nínú eré bí ipa kan tẹ́ ẹ ní kókó tí Ibrahim Chatta ò lè kó bó ti ṣe ń ṣe ọ̀dọ́ ló ń ṣe arúgbó kùjẹ́kùjẹ́ ó lè ṣe bàbá ológun kà bẹ́ẹ̀ ló lè ṣe ẹlẹ́yinjú àánú tẹ́ ẹ bá fi sí abala Loverboy ńkọ́ ìgbà yẹn lẹ́ẹ̀ máa gbọ́ sùírí. Ibrahim Chatta tún ti wá gbé ìgbésẹ̀ míì tó jẹ́ wípé láti bí ọjọ́ méjì mẹ́ta la ti ń rí káàkiri lórí ẹ̀rọ ayélujára ìyẹn náà ni Ibrahim Chatta Afro Film Village eléyìí tí Ibrahim Chatta ṣe fún gbogbo àwọn eléré orí ìtàgé tí wọ́n bá fẹ́ ya sinimá ilé olówó ń bẹ níbẹ̀ ilé tí àwọn mẹ̀kúnnù wà ń bẹ ojú ọ̀nà wà ń bẹ oríṣiríṣi ilé alámọ̀ tún wà ń bẹ pẹ̀lú ilé kókó ohun tó yani lẹ́nu jù ni pé ọ̀pọ̀lọpọ̀ lémi tẹ́ máa wò ní ìta bí ilé tó jẹ́ wípé ilé àtijọ́ tẹ́ bá wọnú ẹ̀ yìnyín ní gbogbo ẹ̀ ń tutù yìn ààfin ọba irú kílẹ̀ tí ẹ̀ ń fẹ́ lọ́lọ́kan òjọ̀kan tí Ibrahim Chatta ò ṣe ó ṣe ń sọ wípé iṣẹ́ ṣì ń tẹ̀ síwájú ni o iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ẹ jẹ́ a jọ fojú sùnùkùn kájọ wo ẹ̀yin náà ẹ wo ibi tíṣẹ́ dé iṣẹ́ ń lọ iṣẹ́ ń tẹ̀síwájú nígbà tí a ṣe àbẹ̀wò sí Film Village Ibrahim Chatta gbẹ̀yìn àwọn tá a rí nìwọ̀nyí bẹ́ẹ̀ ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí àjọ Kọ́wọ̀ọ́rìn fi ọ̀rọ̀ wá Ibrahim Chatta lẹ́nu wò. Industry wan grow especially from the Yoruba side of the industry and grow all at the dúpẹ́ fọlọ́n and grow. So láàrin àwọn Yorùbá lásán láì sanwó ìjọba nù àti ní standard Film Village bíi mẹ́ta tí kúnlẹ̀ òun débẹ̀ kò rí kọ́kájí ó tóbi gan. ó ṣeun ọmọ ògbóyè. àìdúró ni jù wọ́n ní Yorùbá ní ẹnfọ̀sókè ó bẹ́jọ́ lórí you want to dance you cannot. I tell people all the time. Ibrahim Chatta jẹ́ kó yé wa wípé kì í ṣe pé àwọn lọ lé kéwú kan dàbí alára ní gbogbo kéwú tí àwọn ń ké yìí ẹ̀bùn Ọlọ́run náà ni ewì tẹ́ ń ké ń kọ́ ẹ̀bùn Ọlọ́run náà ni kí lẹ rò tẹ́ ẹ fi dá odidi ìlú ńlá kan lẹ̀ tẹ́ ẹ pè ní Film Village. Ibrahim Chatta sọ púpọ̀ lọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ wípé ó yẹ kí Ibrahim Chatta ti gba àwọn àmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan àti pé ọdọọdún ló yẹ kó máa gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tó fakọyọ jù kí ni èrò yín ṣé ẹ lérò pé lóòótọ́ àmì ẹ̀yẹ tí Ibrahim Chatta gbà kéré sí iṣẹ́ takuntakun àti ipa tó ti kó nídìí iṣẹ́ tíátà ẹ fi èrò yín ránṣẹ́ sí comment section ẹ ṣé púpọ̀.